the Yoruba consonant. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ nípa kọ́nsọ́náǹtì èdè Yorùbá. A ní kọ́nsọ́náǹtì èjìdínlógún. Àpapọ̀ álífábẹ́ẹ̀tì jẹ́ àrúndínlógún. Tí a bá ti wá yọ fáwẹ́lì kúrò, kọ́nsọ́náǹtì là kù. Nígbà tá a ní fáwẹ́lì méje, ó kù kọ́nsọ́náǹtì méjìdínlógún. Ẹ jẹ́ ká wá jọ sọ papọ̀. B, D, F, G, B. B, D, F, G, B. I, J, K, L, M, N. I, J, K, L, M, N. P, R, S, Š, T, W, J. P, R, S, Š, T, W, Y. Drop in the comment section the consonant.